Media ojú tì yín o Evangelist Adéifá Ìwàlẹ́sìn ojú tì ọ́ o ojú ti gbogbo yín o kí ló kọ rẹ̀ ń tiẹ̀ Ajínrere Ìṣẹ̀ṣe ojú tì yín o ìpínlẹ̀ ọ̀rọ̀ ojú tì yín o yọ̀kọ̀lú kọ̀ wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọ̀ké yọ̀kọ̀lú kọ̀ wá tán bí ọ̀bí ẹbí tiwa tẹ́ fẹ́ dárò ẹbí tiwa ti kú tó àwa ti reconcile padà o inú ẹbí tiwa kò sí jà kò sí ta mọ́ o a sì yanjú ọ̀rọ̀ wa o èso yín tẹ́ lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀ èso yín ti padà sí yín o àwa ti yanjú ọ̀rọ̀ ẹbí wa kò sí jà kankan mọ́ o kò sí jà kò sí ta mọ́ o tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọ́n ní ìdílé tí bá ń tòrò ọmọ àlè ibẹ̀ ni ò sí dàgbà ọmọ àlè àárín wa ọlọ́wọ́ ajọ́ ẹ̀yìn ọmọ àlè Yorùbá yòókù yẹn ẹjọ́ ń sorúkọ káàkiri ìràwọ̀ ajé yẹ pé ẹ̀yin lẹ́bí ẹ̀ máa débẹ̀ lẹ́bí rú ìpínlẹ̀ ayé ló ń ṣẹ̀ṣẹ̀ ìṣẹ̀ṣẹ̀ oríwó lẹ́ ń ṣe ìṣẹ̀ṣẹ̀ oríwó lẹ́ ń ṣe orí ibú lẹ́ ń ṣe kò kí ṣe ìṣẹ̀ṣẹ̀ ojú gbá mi tì fún yín gan pẹ́jọ́ ọmọ Yorùbá ọmọ Yorùbá sì lẹ́yìn sá àwa ń kọ fún yẹn ń pa rẹ à ń kọ fún yẹn ń pa. kí ló dé alájà bá a ṣe rí ni àwọn ló ń kọra mọ́ mo tán mo mọ̀ mọ́ tán ṣé n ti ṣọ́ọ̀bù. mo búrẹ́dì léyìí mo búrẹ́dì yìí. Ìyá kìíní wá bá ń kọ́ ẹrù rẹ̀ yìí. Ìyá kìíní wá bá ń kọ́ ẹrù rẹ̀ yìí. Kọ́kọ́rọ́ ń kọ́. Àní kọ́kọ́rọ́ ń kọ́. Abájọ bàbá mọ̀ fún ni mo ọ̀pọ̀. Fokùn pa áyà ẹ̀ sókè ọwọ́ pàṣẹ. Ẹ wá gbà mí. Ẹ gbà mí lọ́wọ́ yìí nǹka irú ọmọ wo wá lé lé ìyọ̀ lọ́hùn. Ṣé wèrè náà wá fọmọ mi kí lórí ni? Ta ni ó fọmọ yìí kí lórí? Ẹ ń fọmọ mi kí lórí o. Ọ̀fun. Báńkì. Kọkùnrin mi. Gbogbo yóò di gangan. Ìyá sá. Kò sí sẹ́mọ̀. Ẹbí àbá sẹ́mọ̀. Nǹkan ló mú jẹnẹrétọ̀. Nǹkan ló mú. Kálẹ̀ mi lẹ̀. Ìyẹn lẹ́nu kan nǹkan mú. Èmi gẹ́gẹ́ nǹkan mú mi orí mi kí báyìí. Ọlọ́run ní lórí ìlú yìí. Mo ní sùúrù ọkùnrin. Àbíyá wa ni wà lọ́dún. Lọ́ọ̀tì mi lulẹ̀. Ẹ̀yẹ́ mọ̀ lọ́dún yìí. Ẹ̀wọ́ mi. Wá ẹ̀ kù. Bàbá ń kóra àwọn ọ̀dọ́. Má gbé bọ̀ bí. Má kó bọ̀ bí. Bàjọ́. Ẹ wá gbà mí bàjẹ́ ọmọ ti ya wọ́ o. Ẹ gbà mí agbára mi ọ̀ka. Ìyá yìí ni o. Báàgì káwà sọ yín. Kí ló dé? Bẹ́ẹ̀ ni wọ́n kọ́ bẹ́ẹ̀ ni wọ́n kọ́ bẹ́ẹ̀ ọbẹ̀ lè yà mí. Kí ló dé? Kílẹ̀sẹ̀ mi. Ìyá kiri wá ràn mí lọ́wọ́. Ẹ wá ràn mí lọ́wọ́. Ẹ dákun ẹ wá ràn mí lọ́wọ́. Ẹ wá ràn mí lọ́wọ́. Táwọn ọmọ rẹ̀ lè wà lẹ́kọ̀ọ́ máa ṣe báyìí. Táwọn ọmọ rẹ̀ lè wà lẹ́kọ̀ọ́ máa ṣe wá. Aṣọ fáwọn náà tọ́jà sọ́jà ni. Kó gbogbo ẹ̀ yára.
Bá ń gbé lọ yàrá lókè. Bá ń gbé lọ pálọ̀ lókè.